اللہ اکبر اللہ اکبر اللہ اکبر ایسے ہوں گا بابا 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 ṣùgbọ́n ọlọ́run ni kó bá wa dúpẹ́ fún yín ẹdákun gbogbo àpapọ̀ ẹni tí ó sì bílẹ̀ kan iná àti iná náà la ṣe àti ẹni tí ó bá wà níbi ẹjẹ́ ká tún padà bọ̀ ká tún ṣe iná àti iná fún àwọn àfa wa ọlọ́run bá wa jẹ́ ogun lẹ́mi ọlọ́run kí ó jẹ́ kí ẹkùn lẹ́mi lórí Hidmat al-Islam ẹdákun gbogbo àpapọ̀ ẹjẹ́ ká padà bọ̀ ẹjẹ́ ká nà ká rí sí wọn gbogbo akátápátá. بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصلي لربك ورخان إن شانئك هو الأبتر آمين أنا كنت أقول أجي على أكبانو بقاش ليلا بفوري على وا إفا يبالي بيكيكو ألوم بشيكوا بسم الله الرحمن الرحيم لا تستعي وصوفي فليا عبد رب عز البيت الذي يتحمل من جي ورحمنا من Amin. Kale mọ pàtàkì ànábì bá bí ṣètò. Sọlọ́lá lè wọ sálá. Wọ́n ní arákùnrin kan lọ. Alhamdulilayi, ṣé ní gbọ́ la wà yí? Bí kí ni ó bá ti ẹ̀ yọ? Màá rí àwọn èèyàn tí ó ẹ̀ mi. Màá rí àwọn èèyàn tí ó ẹ̀ mi. Àwọn arákùnrin náà. Ó ní sàlámù àlékún, mo ò dáhùn. Ẹ jàkí lórúkọ yín, mo ò dá lóhùn. Inú àwọn ohun ẹyin tá ní láyé tàbí tá ní ó tún wá jáde sí wa yìí. Kí la ti wá ṣe nígbà tó yá tí wọ́n wá sọ̀rọ̀? Wọ́n ní ó ní mo fẹ́ bá yín sọ̀rọ̀ ẹni. Ibi tí mo ń lọ mi ò mọ̀nà tí màá fi débẹ̀ mọ́. Ilé òṣìṣẹ́ padà sí. Ẹ wá jẹ́ kí èmi náà bá yín sọ̀rọ̀ ẹ́ kí n ṣì kẹta yín. Kémi náà bí aṣọ kẹta níbi ìmọ̀ràn wọ́n bá ní àgbà o a máa ní mọ̀jẹ̀mú o mọ̀jẹ̀mú wa náà ni pé bó ṣe jọ ìwà yìí tá a bá kọlu iná tí iná bá yọ mí kó tá a bá sáwọ ìwé náà kùnà sáwọ o tá a bá bẹ́nu omi okùnà bẹ́nu omi pẹ̀lú wa ewo tún eléyìí bẹ́ẹ̀ bá kọlu iná tẹ́ ẹ̀kọ́ títí tẹ́ ẹ̀kọ́ ní kémi náà tún kọlu iná ni wọ́n ní tó bá ti fẹ́ nígbà tó ṣe sà ó bá níbi ọwọ́ mọ́ grip ọ̀rẹ́ wa àwọn náà bá bẹ̀rẹ̀ in jesus name our father who art in heaven kínní kan wọ́n ṣàpèkọ́ òun náà bá wò kà àsìkò mọ́ grip náà tó bí kúrò bá tiẹ̀ káyọ̀mọ́ kó igbó káyọ̀mọ́ rí i pé èèyàn náà ju ọjọ́ sẹ́lẹ̀ arákùnrin bá mọ́ sí ẹgbẹ́ kan ó bá fi ó bá ṣe àpàlà táyà mọ́ ó ṣàlùwàlá ó ní àwọn tí wọ́n jẹ́ kristẹni méjì yẹn wọ́n wá wò ó pé ọdẹ ni wọ́n ní bóyá ẹran ló yàgbẹ́ síbẹ̀ bóyá ẹran pọ̀ síbẹ̀ ó fi yẹpẹ̀ ó ló ń ṣe àfi alákàdá wọn lóhùn pé báwa ṣe máa ń ṣe nínú ẹ̀sìn wa tá a bá ti lómi nìyẹn tó fún báwọn ṣe gbogbo ẹ̀kan tó di alẹ́ tí wọ́n fẹ́ jẹun àlọ́ ẹ̀yọ̀ bó àlọ́ bí jẹ mọ́ ẹ̀yọ̀ bó àlọ́ bí nígbà tó di alẹ́ tí wọ́n fẹ́ jẹun ní arákùnrin àkọ́kọ́ bá ní fada wa bàbá wa ti bẹ àwọn jalafẹ́jẹ lónìí oúnjẹ náà kó jáde in jesus name wọ́n kàn rọra fi ọwọ́ gbá ilẹ̀ báyìí wọ́n kàn rọra gba díẹ̀ ni wọ́n nígbà àwọn ẹ̀dùn jù ní ìgbà táwọn ọ̀là jù báyìí àmàlà ìrẹsì omi ìṣọwọ́ ọyẹ omi tí wọ́n mú àlẹ́hàpẹ́ ọkọ̀ balẹ̀ oúnjẹ bá ti kó ọmú ìṣẹ́ oúnjẹ bá kó ọmú ìṣẹ́ ìṣẹ́ kù ṣe alhamdulilayi ṣáàbì ẹ̀ma jẹ àwọn màjíṣẹ́ àwọn ọmọ provide oúnjẹ fún wa kò sí problem mọ́ ó nílò bá fọkọ balẹ̀ àwọn bá jẹ wọn bá sùn nígbà tó ní jọ́ kejì òun sábà ó tún tẹ̀lé wọn ilẹ̀kùn sí wọn tún fẹ́ jẹun wọn tún ní jesus name wọn tún fọwọ́ gbalẹ̀ oúnjẹ tún jáde àwọn ọmọ ní ọtí ẹtí wọn na parí báyìí alhamdulilayi ọkọ mi wá balẹ̀ báyìí ó nígbà tó di ọjọ́ kẹta ni wọ́n bá ní ọ̀rẹ́ wa
baba wa ti rojo ini ajire ka ori soke ni se ore ba ni ore wa to ni jena ati se titi wa mo je mu wa e ti je wo ni ada afa yi awon na ni won se ire ku ti won da ni je wo to eyin lo ku lo bi o ah lo ba wo pe ah wa ba de ki lo mo to wo wi o ni ninu ba bi ohun pe ah أعوذ بالله من
بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على خير خلقه ونور عرشه وأفضل الأنبياء وإمام المرسلين سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمد رسول الله. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Oki Olorun Aki Olorun En ba mo Olorun na la ki ba ki bo ti le mo Olorun ba re ki ba pe Allah En ka le wi eja wi le kan se Allahu Akbar Eja wa wi bi gba ta ni bi mi ma Allahu Akbar Olorun ba na lo ba ta gbo lo ki oba akoko oba ibere Wọ́n ni wá ṣe àbíkiri. Iṣẹ́ tí wọ́n rán mi yìí, ó lágbára torí mi ò máa ṣe. Àmọ́ Ọlọ́run ọba tó jẹ́ pé òun ló lọ́rọ̀ tí máa ń sọ̀rọ̀. Ìrántí Ọlọ́run náà ni tí wọ́n ń pè ní àzíkiri. Ìjẹ́ àzíkiri tá a fẹ́ ṣe ìwọ gan múra rẹ̀ fún. Ọlọ́run tí wọ́n ní kí a ṣe àpọ́nlé rẹ̀ ọlọ́run dákúṣà pẹ̀lú kankan wálé àwọn bàbá wa tí ọlọ́run kálára kí wọ́n máa wí náà wọlé rẹ̀ ṣé wà mùsùlùmí kí abdulhamid ọlọ́run dákúṣà jẹ́ kí ayọ̀ pé kọlọ́pàá àṣewọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ayọ̀ wọ̀sẹ́lẹ̀ wọ́n máa hàmẹ́ àmì ẹ̀rọ alhamdulilá ẹ̀kú nílẹ̀. Anabi Muhammad Anabi tó jẹ́ pé òun náà làgbòdò kọ́kọ́ kí òpònú èèyàn ni wọ́n gbé máìkì fún ilé wa níbẹ̀ láàbá máa ha ọlọ́run wọlá pé Anabi náà ló jẹ́ ká máa rìn àlékún kẹ́ àlékún gẹ̀ ọlọ́ba ṣe fún Anabi Muhammad. Mo wá kí àwọn bàbá tí wọ́n ń bẹ lórí ìkàlẹ̀ tó jẹ́ pé lọ́jọ́ orí àgbàlagbà ni wọ́n nínú káwọ ni káwọ pé tọ̀ kéèyàn tó rìnrìn àjò débi pé ń pa débi pòfẹ́sọ̀ kí lákàyè sì dàrú ọlọ́mọdé kí lákàyè ó dàrú láéláé. Bàbá Abdulmaruf Abi Muhammad Maruf Adenekan ọlọ́mọ ṣáájú kí àwọn bá pẹ́ fún wa lábára bẹ́ẹ̀ mú wá kí bọ̀dá mi Ali mi ẹ̀gbọ́n mi Alhaji wa Àfọ̀dílẹ̀ tó ṣe Abdulwasi Nasirulayi Walifati Àdìmẹ́ná tó jẹ́ nígbàjá ní onírèsí àgbàyàwó wa lálẹ́ ìgbóhùnà ní ẹwárí náà ẹwárí tó láìsí gbóhùnà tó rí àwa ń pa lé lónìí ẹwá ìkúwe àti ilé bàbá lókè ni o àti ilé àgbo omi tó wù kó yẹ àwọn ògbàyàwó lálẹ́ ìgbàlá àwọn kọ́ máa ń dàbí ìwọ̀nsí èèyàn lè gba ìyàwó lọ́wọ́ àdẹ́bì àyìnbá ọlọ́run dákun kó ṣàyẹ kí ayé àwọn afọ àdán pẹ́ wọ́n agbára bẹ́ẹ̀ mú kí ẹni tọ́lọ́mọ ọba fi ṣe dírẹ́fà ọkọ̀ ibi tá a wà lálẹ́ ọjọ́ orí kọ́ bí èyí bá ṣe pẹ̀lú àánú ọlọ́run mú kí atukọ̀ nasrullahi mufatani tí ọlọ́run gbé kalẹ̀ ní ìlú Nottingham Alhaji wa East Midland tọ́lọ́wọ́ á fi ṣe àtúbọ̀ Alhaji wa Afa Alfadilat Sheikh.
Sheikh Abdulrasheed Adedoyin. Nígbà tí wọ́n bá Abraham, ẹnìkan ló gbọ́dọ̀ tó mi. Ọlọ́run dákun kó ṣáà máa pẹ̀lú yín. Àti gbogbo ẹ̀zẹ́kítìfì lápapọ̀ gbọ́dọ̀ wà kún yín. Mo kí àlàáfíà Muhammad Tawfiq Chiamba ni wà ní Meeting Kings. Mo kí iṣẹ́ ìwà Muhammad Said. Gbogbo wa máa ti wà ní mo fi àlẹ́bùwà Muhammad fi kí wa. Mo wá kí gbogbo ẹ̀yìn ara tẹ́ǹbẹ́ kalẹ̀ ẹlòmíì fi ilé lẹ̀fọ̀ náà lẹ̀ láti débi. Wọ́n gbà mí àmọ́ mo gbé mi akárírò òun ni wọ́n gbè níṣẹ́ orí. Òǹkan alẹ́ yìí lẹ́wọ̀n àmọ́ tẹ ẹ fẹ́gbà lọ́dọ̀ náà. Ọlọ́pàá wọlá àlùbáríkà Nàbì Màhámà wọlá àníyàn tá a kó síwájú Ọlọ́run tá a fi ní dá ṣeré kó ṣeé ṣe kò sí lọ́dọ̀ ẹ̀dá kàbọ̀dọ̀ lọ. Kádájọ́ kọjọ́ kò ó báyìí láyé ó tó ní síkìrì fún wa. Ọlọ́run dákun wọlá abẹ́jẹ́ kọ́rọ̀ owó ọ̀dà ẹ̀ àlùbáríkà fún fún àkókò náà. Ó kí ààyè wa sọ̀rọ̀ ààyè dínì dé ọlọ́run kó gbàgbé àgbò wa. Ọlá kún fẹ́ kún wájú Ọlọ́run. Bàbá mi lè ibi ní ṣe tọ́lú rájú yìí. Tó bá wọ̀ pápá tó ní kànẹ́bì tó ṣe májẹ̀mú
ọgbà nínú rẹ̀ oṣòrìrì ayé àtijọ́rùn. Èmi wà ń bẹ̀ bí bá ti lọ́wọ́ sí yìí wà ń bí mi lónìí tí wọ́n bá bẹ̀rẹ̀ sí kọ́ mo wà ń gbó lórí ilé. Mo bá ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ó sọ lẹ́sàn-án bẹ́ẹ̀ ni wọ́n sọ pé pé ya ńlá ya ńlá. Allah, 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 All
ìdíbì. Ọmọ jẹ́ kó o parapọ̀ mọ́tò ìmọ̀ dákọ̀ ọlọ́run ọba ọ̀rí pé kò sí nǹkan tó kìí ṣe rí. Kí n máa dun mọ̀ látàárọ̀ kò lè dàbí orúkọ ọlọ́run ọba ń dá pé tókè ẹnu tòkè kò dí ní ìsàlọ́. Tó bá wà bẹ́ẹ̀ tí máa náwó tó bẹ̀ pé àlá àlá. Ṣeéṣe, ọlọ́run ló jẹ́ ká apàlà sí ìwé apàlà sí ìgbàgbọ́dọ̀ ìgbàgbọ́dọ̀ ìgbàgbọ́dọ̀.
nínú àlájọ ké oore tó ti ń bèrè lọ́dọ̀ ọlọ́run ló ti ṣe láàmì ọkọ láwọn ojú okó lọ́wọ́ rẹ èyí tí òye ti ń ṣe lóore kọ́ láwọn ojú okó tó kálukú wa lọ́wọ́ ẹni tó máa ń gbà ń dúnjẹ́ ọlọ́dà kò jẹ́ orí dùnú ẹni tó máa ń dùn tó máa jẹ́ ọgbàdà yìí sábà fún ọlá bisimilá yẹra bẹ́ẹ̀ ló rọ̀ yìí alhamdulilá yọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ mi alábá mi rọ̀ yìí bá mi kì í ọ̀wé di ìyá kàdá gbọdọ̀ wá ìyá kàdá sọ yìí lò ìdílé sílá tàbí sílá tàbí nàbí nàbí àbúdá àlẹ́ yìí. Wa keke di dada alhamdulilayi rabbil alamin arhamar rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayril maghdubi عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم استغفرك الحمد وشكر والصلاه بها معك على سيد الوجود وما ملائكتك كل شيء ادرات قدسي ذاتك وما انس نور اسمائك بصفاتك بالنياب الاسم الاعظم فعلى عدد تجلياتي ألف آياتك في ألف آياتك بألف آياتك ولتجلياتي لم علمك في لم علمك بلم علمك وعلى عدد تجلياتي هاي قدراتك في هاي قدراتك بهاي قدراتك الله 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 اللهم صل على سيدنا محمد الفاتح الباب لك والكاتب لمن سبق نازل بلاك والعادي الى سنتك المستقيم وعلى ربك وفي سؤال ربك والسلام على المرسلين والحمد لله رب العالمين ادي الله اكبر كلكم الله kí wọ́n dìde kí wọ́n fi ara hàn ilé
ẹni ńlá ni agbọ̀nọ̀ṣẹ́ àfihàn wọn. Màá fẹ́ kí àwọn bàbá wa fàdé láti ṣe yín. Alhaj Mesbah Abdulhamid àfisà olóhu ẹgbẹ́ni àfisà olóhu wọ́n rọ̀ ọ́ láti ti Tazmi Bullish lọ́hùn lọ́hùn ni wọ́n ti wá ọlọ́run tí ó sọ̀wọ́n dé mi láyọ̀ kó bá wa sọ̀wọ́n dé láyọ̀ àti gbogbo àwọn tí wọ́n jọ wá mo fi àsìkò yìí kí gbogbo àwọn bàbá wa láti Tazmi Bullish ẹ dákun gbogbo kí yí o gbogbo ẹni bàbá wa láti Tazmi Bullish ọdọ̀ jarí pé o àti broda mi táwọn náà wọ́n láti lè sà Alhaji Sulaimudeen Olatunde Kọ́sù àti broda mi Alhaji Bashir ọlọ́run kó jẹ́ kí a rí àwọn náà pẹ́ ẹjẹ́ yorùbá àtàbí ìjọba. Iṣẹ́ kò sí ẹ̀tọ́ wá láti ra ní Kwara State níbí. Ṣé Charles níbí? Ẹ̀jẹ̀ wá láti ra kó bá ti gba inú ẹ̀dáko ẹ̀kọ́ bí lo. Ṣé kò sí ọmọ abẹ́kúta nínú wa? Àbúrò bá wà, bàbá méjì bá wà. Àsáwò ìjọba ọkọ báyìí sí àpapọ̀ wá sọ. Ẹ jẹ́ ká gbọ́dọ̀ wà tóbi. Ní ilẹ̀ Yorùbá, nígbà tí wọ́n kó àwa ní láwa ní kéékèèké ìwé tí ẹ̀yin bàbá wa kà láwa kà á wá rí ìtàn kan. Ìtàn náà ni pé àwọn alágbára méjì kan wà nígbà ẹ̀ tí wọ́n ṣe agbára lò. Alákọ̀ọ́kọ́ ọkùnrin kan wà ó ń jẹ́ lálá. Ọkùnrin náà jẹ́ lálá ọmọ Ira ní Kwara State ẹ̀ tó wá mọ̀ ní tí wọ́n pè ní Ira. Kò ń yèrà gbìjì ọ̀tọ̀ ní ra ọ̀tọ̀ ní ra gbìjì. Ọkùnrin náà lóògùn púpọ̀ àmọ́ lálá ìwá lóògùn débi pé ọlọ́run bò wá jọ́ lójúmọ́ kò sí kò bẹ̀rù anybody mọ́ òògùn ẹ̀ ó wá kú lọ́jọ́ kan tó bá rí tí wọ́n bá ní lálá òògùn mọ̀ fẹ́ wọ̀lú lálá wà mú àdó ẹ̀ yóò ní mélòó ni wọ́n yóò wá mú àdó ẹ̀ yóò wá pe àdó ẹ̀ sílẹ̀ báyìí yóò wá pe ìkèdè yóò pọ̀fọ̀ tí lálá bá ti pa ọ̀fọ̀ báyìí tó bá jẹ́ pé ọmọ ogun 400 ni wọ́n fẹ́ mọ̀ lu ìrá tí wọ́n fẹ́ lọ jagun yóò ní kí àdó ó produce 800 ẹgbọ́n náà gbọ́dọ̀ jàwọ́ àdó lálá produce ọmọkùnrin 800 wọ́n kó àwọn ẹrú wọ́n kó àwọn tí wọ́n fẹ́ ja ìlú yẹn lẹ́rú wọ́n kó ọwọ́ bá lálá bí lálá ṣe ń ṣe nìyẹn ó bẹ̀rẹ̀ sí jagun lájàyè nígbà tó wọ́n yá lálá ò mọ ìyàwó àfa àmọ́ lálá ó yájú sáwọn àfa tó bá wá rí àwọn àfa ìgbẹ́ ni kóróbà àfa fífẹ́ ni àwọn àfa wa ní lálá ó sì bẹ̀rù ọlọ́run ó sì bẹ̀rù ọba òkè lálá ní ṣọ́bà tó túmọ̀ tó wà lókè lójú òun lọ ni àwọn àfa ní ń bẹ̀ wọ́n ní ó da tó bá di jọ́ méje lónìí jàmọ́ ògbọ́ lálá ní tó bá di jọ́ méje lónìí gbogbo yìí ẹ wá ọlọ́run tẹ ló wà lókè ó lọ mú wá sí ní owó pa nígbà tí kò méje oníbàtà ti kó bàtà onídùúdú ti kó dùdú oníkàkàkí wọ́n ti bẹ̀rẹ̀ sí dàdúgbọ́lẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣàbọ̀ pé ìlú ọ̀tẹ̀ ó pa ńlá yorùbá wọ́n ti bẹ̀rẹ̀ sí ìlú ọ̀tẹ̀ ní lálálá ó bá mú àdó ẹ ló bá fi sílẹ̀ dáàkìlá ìlàlá muhammadu rasulillah ló bá bẹ̀rẹ̀ sí pa ọ̀fọ̀ ló bẹ̀rẹ̀ sí pa ọ̀fọ̀ nígbà tó pé wákàtí kan tí lálá ti pa ọ̀fọ̀ sí àdó bí òwú tí nìkan bá yọ nínú àdó lálá ẹgbẹ́ lọ́tọ̀ mi jàmọ́ òwú kékeré kan bá yọ nínú àdó lálá lálá bá lọ ẹsẹ̀ mọ́ ní lálá bá pa ọ̀fọ̀ lálá bá lọ sókè lálá bá pa ọ̀fọ̀ lálá bá lọ sókè àtàlítí tó fi jẹ́ pé ojú kan ò dúró ní àṣé èèyàn jìgàjìgà kan ò sí òsà jìgàjìgà kan ò sí èèyàn jìgàjìgà ló wà lẹ́yìn òsà jìgàjìgà ń gbà lálá lọ títí títí ojú òru mọ́ ọjọ́ kìíní ọjọ́ kejì ọjọ́ kẹta nígbà tó pẹ́ títí títí ló bá ní pẹ́ ẹ bẹ̀rẹ̀ sí já bọ́lá ti sọ́mọ̀ abdullahi akbar orí bẹ̀rẹ̀ sí ré mọ́lẹ̀ apá bẹ̀rẹ̀ sí ré mọ́lẹ̀ ìdí nìyẹn táwọn yorùbá fi mọ́ ní lálá tó rọ́kè ilẹ̀ ló ń bọ̀ lálá.
aya ju sawa fa ni e gba lo to mi ba la la to jo mo kwara ni e Mr. Madna oh eh mo ko mo ba yi ni e ga mo se ni du ti yin na mi ba mo kwara ki ba mo ta le ni every fool ko mo pa mo ri kan ye be ji mo pe le be ji e ga ji ologun ka o na logun ni o na ya sawa fa ni ogun ti e na ojo loju ogun ti e na ogun ni nígbà tó yá lọ́nà ọjọ́ kan ìgbàjì náà ó padà sùnkún jímọ̀ ni ó làwọn àfà wa nílẹ̀ yorùbá wa máa dá wa ní ìkújọ́ pàtàkì ilé ra òun náà pẹ̀gbẹ̀ jí ọdún kò sẹ́ni náà máa ti kú ó lè pa àmọ́lélégbè ilé ra òun náà pẹ̀gbẹ̀ jí ọdún kò sẹ́ni náà máa ti kú ó lè pa ẹ̀yin àfà wa igbó nípa yín sí ọlọ́jàrí sebòji ọlọ́pọ̀jọ́ kárí yín pẹ́ ètò tó kàn sí ni ó tẹ̀jẹ́ pẹ́ sáwọn tẹ́ bíbílì jẹ́ ni mo mọ̀ pé ó mọ̀ fi wá rẹ́ẹ̀dì àbí ó mọ̀ fi wá àwọn òní bíbí rẹ́ẹ̀dì ọmọ mi náà ni ẹ dákun ètò tó kàn náà ni jokes àwàdà kápára wa lẹ́rìn láyẹjọ́ ni wọ́n máa sọ pé ìmọ̀le wọ́n á ní gbogbo nǹkan le kankankan àmọ́ nísìnyí àwa náà pàápàá jùlọ látòrí nasfat torí pé àdéhùn ọlọ́run ọba ló ṣe lórí ọ̀rọ̀ nasfat ìjọ ti pa lóòótọ́ lóríṣiríṣi táwọn náà bá láyé àmọ́ ńgbà tí nasfat dé àdéhùn ọlọ́run ọba tó sọ pé ìdájá nasiru láyé wà lè fàtí o àdéhùn ọlọ́run ọba ni nígbà tí nasfat dé òun náà ní gbogbo nǹkan ọlọ́run ọba ṣe gbogbo nǹkan nírọ̀rùn ọlọ́run tí yóò fi àánú ẹ̀kọ́ wa jọ kọ́mọ́ fi ìbínú ẹ̀tù wa ga o máa lọ sí ọ̀dọ̀ àwọn bàbá wa lẹ́yìn kọ̀ọ̀kan ta ni èèyàn tó lè pa wá lẹ́rìn tí ó crack jokes fún wa níbí báyìí láàrin ìṣẹ́jú kan ṣé máa bọ̀ ní tẹ́sílì ni ṣé kí n máa bọ̀ ní woolwich mo ní ṣe máa bọ̀ ní woolwich ní tẹ́ pa wá lẹ́rìn ẹ̀ẹ́dẹ́ pa wá lẹ́rìn àfa mi ṣe gbọdọ ṣe kẹ ẹ pa wá lẹrìn èmi ò mọ bí wọ́n ṣe ń pa èèyàn lẹ́nu ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà tí mo wà nílé ìwé ni bóyá ká jẹ́ pa wá lẹ́rìn nígbà tí mo wà nílé ìwé ni àwọn tíṣà wa a ní tíṣà tó máa ń kọ́ wa ní èdè gẹ̀ẹ́sì tí wọ́n ń pè ní òyìnbó ó wá ní ọjọ́ kan ó wá ní pé kí a lo third person singular ó wá ní pé fún àpèjúwe tí èèyàn bá fẹ́ sọ pé ìwé kó fún obìnrin níwè pé a sọ pé give her book tó bá jẹ́ pé ọkùnrin kọ́ wọ́n á ní ó rọrùn give him book wọ́n á ó mọ nǹkan kan ni tó bá jẹ́ pé dem kọ́ give them the book wọ́n á tó bá jẹ́ pọ́sì kọ́ give us a smooth ṣe wá ní nígbà tí mo gba rìsọ́ọ̀tì délé ìyẹn ni ó wá jẹ́ pé ó
se pataki julo ni mathematics mo gba 40 english mo gba 35 ninu 100 aliki na bakana gbogbo result mi wa ko fear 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 e wa ri eyan kan lo mo iwe ni adugo wa nitori pe ni adugo wa ti mo ti ma juwe ibe opolopo wa ni o mo o wa je boda se ti a ba ti ma gbe result de nigba ti awon obi wa o mo iwe odo boda se la gbe lo bi boda se ba se wa mu result mi lo o wa ni ah Rashidi o tun ti de mo ni be o wa ni ah ah English ko fi aye mathematics ko fi aye ah Greek ko fi aye lo ma je lati bi o wa ki ki sodo ma fi aye ma fi aye ma fi aye o ba be si ninu mi mo ni mi o ni fi aye ngba ti o wa di the next result ah e ka wa chaki English ko gba 20 We regret to announce the sudden death of our brother Simon. Eketa, one with heavy heart and deep sorrow, we announce the death of our brother, father, and uncle. Ewa je ki wa ma salaye fun yin. Boya eyin na mo tun e. Alakoko, we gratitude to God for a life well spent. O fi hàn pé our family yen lẹ́yìn ìgbà tó wá sí ìkútọ́ ọ̀pọ̀lọpọ̀ owó wà fún everybody láti share wọn dúpẹ́ fọ́nà. Ẹlẹ́ẹ̀kejì, we regret to announce the sudden death of our brother. Ó fi hàn pé ìwọ̀n owó tó wà ní ẹ̀wọ̀n náà máa bẹ́ẹ̀ yẹ kò sí ní ọkọ̀ fẹ́ẹ́ nílò. Ẹ wá rí ẹlẹ́ẹ̀kẹta, with heavy heart and deep sorrow, ìgbésẹ̀ ní ẹ̀wọ̀n. Wọ́n máa di pé ọmọ àkọ́bí ìwọ ló máa lọ sọ́dọ̀ ọmọ mi kìí ti wà lọ́dọ̀ mi oyinwọ́ owó ìwọ ọmọ tó tẹ̀lé ìwọ́ ọdún ló máa mú lọ sọ́dọ̀ ìwọ́ ọmọ tó wà nínú òyìnbó ìwọ́ ló máa sponsor àwọn méjì tó wà yunifásitì nígbà tí ó bá jẹ́ pé nígbà tó bá ti wá gbọ́ ìgbẹ́ náà ni ó wá jẹ́ pé ibi tí mẹ́tẹ̀ẹ̀ta tó túmọ̀ sí náà ni ẹ̀ tó wá mọ̀ pé nígbà tó ń bá ṣe òbíṣuárì yẹn wọ́n máa tún sọ irú ikú tó pa ènìyàn síbẹ̀ nígbà tí àkọ́kọ́ ẹ̀ lè wá sọ pé we miss you.
kú nítumọ̀ ẹlẹ́ẹ̀kejì wọ́n lè wá sọ pé our brother has gone home to rest. Ẹlẹ́ẹ̀kẹta wọ́n lè tún wá máa sọ pé we thank God for a life well spent. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ yẹn ibi ìgbẹ̀yìn máa kọ́ gbé. Ìyẹn ni pé we thank God for a life well spent. Ó náà ó fi hàn wípé wọ́n ti ń dúró kẹ́niyẹn kú kò tí. Ṣùgbọ́n nígbà tó wá kú àwa dúpẹ́. Àyè sí gbogbo nǹkan tó wà nílẹ̀ àwa máa yọjú ẹ. Ẹlẹ́ẹ̀kejì we miss you yẹn. Nǹkan tí ó pa onítọ̀hún yẹn family problem ló pa. Ìyẹn ni pé wọ́n ṣe pè náà tó wọ́n pè ló sí. Ẹ̀rẹ́ lómi nílùú òyìnbó yóò máa pa bí oní. Nítorí gbogbo ìgbà ló ń gba kọ́ọ̀lù. Kọ́ọ̀lù yẹn kò ló pariwo ẹni bẹ́ẹ̀. Ìyẹn ni àwọn tó máa wò pé bùkátà ló tún délẹ̀. Ìbàjẹ́ pé lágbájá yìí wà bẹ́ẹ̀. Ó máa tún máa gbọ́ bùkátà yìí lọ. Èyí tí wọ́n jẹ́ pé ó wá gbẹ̀yìn pé our brothers let me say full word. Ẹ wo onítọ̀hún yẹn dáadáa, ó ní fi obìnrin púpọ̀ ni. Obìnrin ló pa sọ́dọ̀ ènìyàn rẹ̀. We give praise to Allah subhanahu wa ta'ala who has made today possible for us to gather here today for this particular event. We thank him. We seek forgiveness from the evils of our deeds. Inshallah, my impromptu assignment is to read the brief profile of Professor Maruf Olarenwaju Adeleke. He was born in Lagos, Aroloya area to be specific, into the family of Lejima and Morinant Adeleke of Agbogunleri family, Owu, Abeokuta, Ogun State, 61 years ago. He started his primary education at St. John's Primary School, Aroloya, from 1960 to 1967. He proceeded by the grace of Allah to Ibadan Boys High School, Okebola, Ibadan. From 1968 to 1972, he happened to be one of the senior presidents in his final year. 1973 to 74, he had his A levels at Comprehensive High School, Ayetoro, in Ogun State. 1974 to 1981, he was admitted to the University of Ife, now Obafemi University, Ile Ife. He obtained his BSc in Earth Sciences and medical degree, MD-CHP. 1983 to 1987, he had a postgraduate training in psychiatry at the Neuropsychiatric Hospital and the WHO degrees with FMCP Secretary and FWACP. In record time, he appointed a consultant secretary in the hospital in July 1987. In December 1987 to January 2001, he joined the University of Ilorin as lecturer one and rose to become a professor of psychiatry in October 1995 at the age of 41. He retired and not tired in the year 2001. 1988 to 1990, he studied at the University of Manchester and obtained 2 degrees, MSc and Diploma in Psychiatry. In 2001 to
2011, he was awarded FRCP Secretary in the UK, the highest degree in Secretary in the UK. In the area of academic specialization, his area of specialization is drug abuse, heroin and cocaine among street users in Nigeria. January 2001 to 2003, he worked as technical advisor for drug abuse and HIV AIDS at the United Nations Office on Drugs and Crime, Vienna, Austria. He traveled to over 30 countries within the 3 years of doing this job. He married 2003 to date, consultant secretary, Royal Blackburn in Hospital, Blackburn, UK. He married 93 with 3 daughters, 2 medical doctors and 1 engineer. Alhamdulillah, our father recently remarried. He recently consummated in the car wedding with sister Kifaya Abusalem on 27th of February 2016. He is a member of NASFAT Manchester branch. He's also a chairman, Zona Council of Elders of NASFAT UK and Ireland. He's a member of Islamic Welfare Foundation in Lorraine. Over 60 academic publications and contributions to books. But most importantly, currently a student of the Holy Quran, learning to become Hafiz of the Quran, inshallah. Also devoting time to study other aspects of Islam and engaging in Dawah activity with the Tabligh movement in Blackburn. The singular honor and privilege to present to you for today's lecture, Professor Maulud Fanagwaju Agadeka. Can we take the mic? Okay. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت بيده الخير وهو على كل شيء قدير سبحان الله والحمد لله Amen.
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري ويحلل عقدة من لساني يفقهوا قولي صدق الله مولانا العظيم. My dear brothers and sisters in Islam, my brothers on the high table, I'm very pleased to be here today to be part of this jihad. Our teachers, our imams, they define jihad as striving in the path of Allah. Anything we do to strive in the path of Allah, to improve our iman, to contribute to all the things that constitute ma'aruf and move us away from munkar, that is jihad. People have traveled all the way from all over the UK to Leicester today to be part of this jihad. Why are we here? We want to launch some foundation, some money to buy a mosque. We are not building our house. We are building a house, we are getting a place for to worship Allah. We want to spend our money, our time, our intelligence to contribute to this. So I want to congratulate the East Midlands Nationals for initiating this jihad. Inshallah, the Qudrat of Allah, once you have taken this step, Allah has already answered your prayers. Whether now or tomorrow or in a year's time, it is Allah's house. When we wanted to buy a masjid in Nassau, Manchester, we used to go and meet one sheikh in Blackburn. And any time he looked at us and he saw that we are anxious, and he would say, why are you people anxious? You want to buy a house for Allah. You just take a step, Allah will buy a house. It is his house. He told us, he said, look, 2 days before you pay for this monthly, the money will be in your account. So we'll leave this place and people will ask him, Prof, is he going to put money in our account? Allah. 3 times that man was telling us that money will be in your account, that they in the Asian community, they have never failed. They have built a mosque for £3 million in Blackburn. And they raised the money and they were sure 100% that it would be possible, and it was possible. Do you know what happened? 3 days before we were to pay for that place, we were looking for £35,000. And we went to this small mosque that we had abandoned, that we had said that that's the small, we don't need to collect the line there. We went there, and there was this tabligh group that was spending the weekend there. After we spoke, Afa Saeed was there. After we spoke, this gentleman called us and said, how much do you people need? I said, at 3,300 or something. He said, okay. He called my phone number. I said, I'll call you on Tuesday. Somebody may be interested. He didn't say he was interested. So on Tuesday, he called me. And he said, can we come and look at the project? So I called Imam Akikole, he used to be with us, and the team. He said, can they please open the, it used to be a church then. So they opened the place. The man came with his sheikh. They looked at the place from Bolton, he came from Bolton. And he said, how much do you people need? He said, 33,300. He said, why can't we round it up to 35,000? And he put the money in our account that day. That is the
power of man. If you believe it's going to happen, it has already happened. It shall have happened throughout your life, you will buy your nursery. You will worship in that nursery in the next couple of years. We will come and sit with you there. So I feel really humbled. I feel really, really humbled to be invited to give this talk. When Brother Obadino called me about 5 weeks ago and said, Prof, we want you to come and give a talk. And he gave me the topic. I said, I'm a professor of medicine. This is nation building and sustainability. A case study of Nigeria with Islamic power. I'm not an imam. I'm not an Islamic scholar. Do you want to embarrass me? I remember the story. You know, University of Fair. There were two Rastafari professors there. They knew them on the campus. So one of them traveled. And he said the other one should go and cover his lecture. This is somebody in biology going to cover the lecture in history. So when he got to the history class, they said, have you missed your way? This is history, we are students of history. But he said, no, I've come to give you the talk. He said, how many of you know what we are going to talk about today? All of them said, no. Well, he said, since you don't know, I will need to come back again. So he covered that period. The next period, he came back and said, how many of you know what we are going to talk about today? They all said, yes. So now that you know, I don't need to tell you anything. So he remained only one lecture to cover for his friend. So the third one came and said, ladies and gentlemen, how many of you know the lecture I'm going to give today? Some of them said, yes. Others said, no. He said, those who know should tell, those who don't know. Simple. And that is the abracadabra that professors can do. I said, look, Wale Obadino, do you want to embarrass me? I'm a professor of medicine, you are taking me to history, you are taking me to Islam. Well, my brothers and sisters and all these knowledgeable people, you know, they should be the ones giving this talk. So I took it as a challenge. There was a book we read in secondary school. I don't know whether you read it. It's called Alan Quaterman, where this man was going to look for his brother who got lost in the mountain. And somebody saw him and said, look, how can you find your brother in that mountain? He's been lost for over 5 years. And he said, there is nothing a man cannot do if he sets his heart on it. No mountain he cannot cross. No desert. No mountain he cannot climb. No desert he cannot cross. If love leads him and he holds his heart in his hand, counting it as nothing, ready to lose it or to have it. So I took it as a challenge. I said, look, the same principles of preparing for any lectures. Let me apply it. And so I consulted with the ulamas around. I called Nigeria, I called Professor Ishaq Uwede, I called Professor Ewode. I said, don't give me trouble. So everybody contributed. I must also recognize the contribution of my brother, Imam Yahya. He also gave me some literature. So what I'm going to say today is a combination of history, a combination of geography, a combination of literature, and a little bit of Islam, where just my own little knowledge and then conclusions. But it's a very interesting topic. Nation building and sustainability. A case study of Nigeria with Islamic perspective. So what I'm going to do, this is the plan, just to move on. This is the presentation plan. I'll define keywords: nation building, sustainability,
what is Nigeria and what is Islam, and then we go on to Islam and nation building, and then conclusions and recommendations. But please, I want us to participate actively in this, so that we can all have a good discussion at the end. Nigeria is our country. We are interested in the nation building of Nigeria, but we are also interested in Islam, which is our religion. Now, what is a nation? The Webster's New College Dictionary says, a stable, historically developed community of people with a territory, economic life, distinctive culture, and a language in common. The Thesaurus Dictionary says, a nation is a people in a land under a single government. Please note these key words. People in a land, that's a defined land, under a single government, a community of people living in a defined territory with organized authorities. Now, what is nation building? We know when to build, when we build is when we construct. So, nation building is constructing or structuring a national identity. Now, nation builders are those members of the state who take the initiative to develop the national community through national programs, like the National Youth Service Corps is part of nation building, so that Yorubas can serve in the north or east. You know, it can involve military conscription, like what Dakonde did for Lagos State. It's a form of nation building. Everybody must have a house, you know. Everybody must go to school. Free healthcare. You are getting people to love their nation and to contribute to the growth of the nation. Now, particularly for countries that were colonized, the colonialists used a lot of divide and rule. Look at Nigeria. What year were we amalgamated? 1914. We were going to have a lot of this competition. So they brought the answers, the Bono Empire, the Fulani Empire with the Yorubas and the Igbos together, north and south. So the divide and rule to now form a nation requires a lot of effort. So, sustainability is another key word. We've talked about nation building. That is constructing and building a nation. How do you sustain those elements of the nation? In other words, 36 states plus federal capital. Nigeria is a very strategic country in Africa. One in four Africans is a Nigerian. Now, languages in Nigeria, Edo, Efik, Fulani, Hausa, Idoma, Igbo, Ijaw, Kanuri, Yoruba. 1914, unification of South and North Nigeria. When did we get our independence? 1960? October 1st. Those of us who were in Lagos then, we all got a cup and a flag. I remember somebody stole my cup down there. 1963, between 1960 and 63, the British were still around. Although we had a governor general in Nnamdi Azikiwe, and then we had the prime minister, Tafawadeba. But in 1963, the British pulled out, and we became a republic. Our estimated population as at 2011 is 167 million. Lagos is the largest city, and Abuja has been the capital since 1991. Now, Nigeria is the most populous country in Africa. And by 2050, Nigeria will account
account for most of the world's population. The healthcare and general living conditions in Nigeria is very poor. Life expectancy in Nigeria is about 47 years. Compare that to Scandinavian countries, UK, Germany, life expectancy is about 75 years. Just over half has access to potable water and appropriate sanitation. Infant mortality rate is quite high at 0.97%. Educational institutions lack adequate infrastructures. Only about two-thirds is literate. More than 250 ethnic groups with a total of 521 languages. Now, pre-colonial, Nigeria has been in existence 9,000 BC, before the birth of Christ. And there is evidence of the Nok culture in Jos Plateau about 2,000 years ago. And then you know the Hausa kingdom, the Fulani kingdom, the Kanem-Bornu empires. You know the history of in the first millennium. And there is also evidence, a lot of trading from the north to all this Burkina Faso, Niger, coming down to Nigeria. Islam spread in West Africa in the 11th century. And Yoruba kingdoms were in existence as far back as 700 to 900 AD. Benin Kingdom came into existence between the 15th and the 19th century. Now, colonial period. I think we should listen to this because what we went through in the hand of the colonialists. Now, we are all here now in the UK. We are in this beautiful place. Can you remember that Britain colonized us? They brought their religion. What they did was all our raw products, tin, coal, cocoa, rubber, peanuts, cotton, they were to be exported to Europe. And then the finished products were brought back to Nigeria. And so even though we have cocoa in Nigeria, the chocolate, the bonbita was made abroad and returned to Nigeria. That was what we went through. Now, if Nigerians come here now, do you want to be a slave again? Shouldn't we use the opportunity here to liberate ourselves? And I think it's quite important, because sometimes people get to UK and say, well, what better meaning, you know, we shouldn't be operating at that level. There are so many opportunities here, and I think people should make the best use of the opportunities here so that they can be part of the system and get the best out of the system. Now, post-independence, the Igbos were very prominent in the new dispensation because they were in the Unionists. The Igbos were many in the UK. So when we got independence in 1916, the Igbos were very prominent. And so Nnamdi Azikiwe became the president and Abubakar Tafawa the prime minister. When was the first military coup in Nigeria? 1966. That was what brought Major General Agbe Irosi. And he replaced regional governments into a unitary government. And people were not happy, they were not comfortable with that. And that led to the genocide in the north. I'm saying all this so that we can understand where we are coming from in Nigeria. And that is why we are having all these Biafra protests now. Now, between May 1967 to January 1970, there was a Nigeria Biafra war. And over 1.5 million Igbos lost their lives. A lot of people from the federal side too.
In the 1970s, there was oil boom. I remember the man once saying that money is not the problem, but how to spend it. Thank you. Now, from the end of the Civil War to 1975, we had General Yakubu Gowon. Gowon was not going to be. I remember in the university, I entered the fair in 1974. We joined the Gowon must go. Ali must go and Gowon must go. But Gowon was then, there was a coup that got Gowon out in 1975. That brought General Mohammed and Murtaza Mohammed. But he was assassinated just about a year after. And Obasanjo took over as the head of state from 76 to 79. 79, there was a brief return to democracy with Shagari being the president of the country. But that did not last. By 1984, there was a military coup with Buhari and Biafra in charge. The Buhari-Biafra regime lasted only a year plus, and they were replaced by Babangida. Babangida was an interesting man. As soon as he became the head of state, he called himself the president and commander-in-chief. And set the return date to 1990 and started playing Nigerians. That's why they called him what? Maradona. He survived the coup and he eventually promised to return the country to democracy in 1992. Elections were eventually held in 1993. Late Moshood Kashmir Wabiola, presumably imagined as president, but Babangida declared the results null and void. Then there was the Fidie government of Ernest Chibanez Shoneko. That was in 1993, but that was followed later in the year by the Abacha school. Abacha was renowned to be very brutal and corrupt, and he died in very dubious circumstances. 1998 to 2007, returned Obasanjo as a president. Umaru Yar'Adua took over from Obasanjo in 2007, but unfortunately died due to ill health in 2010. Good luck, Ebele Jonathan. Acted between 2010 and 2011. And was democratically elected between 2011 and 2015. From May 2015 to date, who is our president? Zebaba. I'll quickly go to the pictures. Who is that? Zebaba. That's Nnamdi Azikiwe for you. Who is this? Tafa Baleba. Agui Irosi. Go on with one Nigeria. General Murtaza Mohammed. Ladies, Yar'Adua.
Nigeria, 36 states with the FCT, 774 local government areas, 6 mid-cities with over 1 million population, Lagos County, Ibadan, Kaduna, Port Harcourt, Benin. Lagos is the largest city in sub-Saharan Africa with a population of over 10 million. Foreign policy, we have a very strong army, tremendous influence in West Africa, peacekeeping force in several countries listed there. But we are still facing Boko Haram because of corruption. Yes. Now that Buhari is back, you can see the difference. Economy, highly dependent on oil. We are the 12th largest producer of oil globally. And resources from oil affected by corruption, agitation and restlessness in Niger Delta, oil bunkering, dwindling global prices, and now poor petroleum of our products. But we have several other mineral resources. Now don't start telling me it's Coca-Cola and seven. Mineral resources will include coal, tin, iron ore, and so on. Agricultural activities used to be very popular. You know the cocoa building, cocoa house building in Ibadan. It was all as a result of agricultural activities in Nigeria. The cocoa farmers were very rich. They were very comfortable in the 60s. But where are we now? We went into every debt body, but Obasanjo tried to pay this off in 2006. Now we are back in severe debt. Look at our foreign exchange reserves. Look at the bar charts. In 2016, January, we have only 28,200,000 US dollars debt. Compare that with July 2015, when we had 31,459,000,000. So we are really in trouble. If you know now in Nigeria, the states, Buhari said last week, about 21 states are broke. 21 states cannot pay salaries. Federal workers cannot get their salaries now. Prices of oil is gone down. So economy is in real shambles. But the good thing we have is that we have a God-fearing man in charge. He will not take money from you. He will not bribe you. You know the level of corruption in Nigeria? It was so centralized, so systematized, that before any money is released by the federal government, in the years gone past, they will take their own share. This is officialized. I was talking to a commissioner in one state, and he said, look, any money they get from Abuja, the presidency has taken his own share. The ministry will take their own share before he gets to the state. Then the governor will take his own share, the deputy governor. So if you release 10 naira in Abuja for a project, maybe 2 naira will be used on the project. That was how bad it was. $2.1 billion given to Dasuki, and he started distributing it, even including for prayers, giving people 600 million naira for prayers. This is the money that we use to fight Boko Haram. Now, what have we? All this said, we have some good selling points. We have rich ethnic diversity and culture. Nigerians are known to be passionate, productive, and high-achieving people globally. Anywhere you find in Nigeria, people will say, those people, they are certain. They don't play games like our East African brothers, but they are very hardworking. So that's a selling point for us. And we have produced Nobel laureates. One nation can. We have internationally renowned authors, Chinua Achebe, Pepe Clark,
Benny Kirin. And in sports, we've done very well. We won the Under 17 World Cup more than any other country in the world. And then in music, in film industry. And then we have trained professionals all over the world. So we have good selling points. Now let's quickly talk about religion in Nigeria. 50% Christian, 48% Muslims. We have 2% indigenous, there are several other papers quoting other figures. That's the National Mosque in Abuja. That is the National Church in Abuja. That is the Oshogbo Temple. Now, is Nigeria a nation?